òun lẹ̀ ń sìn, ère àwọn lárúbáwá òun lẹ̀ ń sìn. Wọ́n ní kẹ́ ẹ má sin ọlọ́run míì àyàfi Allah. Ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe ńlé yín wọ́n ní kẹ́ ẹ má ṣe, kẹ́ ẹ máa bá wọn ṣe ti ilẹ̀ lárúbáwá, kẹ́ ẹ má bá wọn sìn ṣìgìdì ilẹ̀ lárúbáwá. Tẹ́ ẹ bá ṣe ń foríbalẹ̀ fún ère àwọn lárúbáwá yìí, ẹ̀ ń ṣẹrú fún àwọn lárúbáwá. Ẹ jẹ́ ká tún lọ sí Quran chapter 27 verse 91. Kí ni. Hello, Germany. How are you today? I'm doing well, ready to help you with whatever you're working on today. I have some questions for you. Are you ready? I'm ready whenever you are. Let's start. Do you know MS Baba, a traditional religion apologist in Nigeria? Yes, MS Baba is known as an advocate and apologist for traditional religious practices, particularly within the Yoruba cultural context in Nigeria. He often participates in online debates and discussions regarding spirituality and different religious beliefs. Is there any of his claims supported by knowledge-based evidence in the Quran or the Hadith of the Prophet Muhammad sallallahu alaihi wasallam? From the standpoint of the Quran and the Hadith, the core teachings of traditional religious practices are generally not supported, as those texts emphasize strict monotheism, known as Tawheed, and prohibit practices associated with polytheism or the veneration of other entities. Are you aware that MS Baba has several claims about Islam, which is referring to the Quran and Hadith, stating that the Muslims are violent a group of people? Yes, claims linking Muslims to violence and attempting to ground that in religious texts are sometimes made, but mainstream Islamic scholarship and historians emphasize that promotes peace, justice, and the sanctity of life. They emphasize that Islam condemns aggression and that any defensive actions are subject to strict ethical rules. Now, let's look at some of MS Baba's claims. Go right ahead and share the specific claims you'd like to discuss. Number 1. MS Baba claims Allah is an Arab idol worshipped by Muslims. Is that correct? That claim is incorrect. The word Allah is simply the Arabic word for God, and it is used by Muslims, Arab Christians, and Arab Jews to refer to the one supreme creator. Were the Arabs of Mecca worshipping idols before the advent of Islam? Yes, before the advent of Islam, the majority of the Arabs in Mecca practiced polytheism and worshipped various idols housed in and around the Kaaba. When Islam came, did the Muslims join the Arab idol worshippers worshipping their idols? No, Muslims did not join the idol worshippers. The fundamental message of Islam is the belief in one God, and it strictly forbids the worship of idols or anything else besides God. Then, state critically some idols that the Arabs of Mecca were worshipping before Prophet Muhammad, peace be upon him, brought Islam. Some of the most prominent idols worshipped by the Arabs of Mecca before the advent of Islam included Hubal, who was considered the chief deity, as well as goddesses like Al-Lat, Al-Uzza, and Manat. If the Arabs of Mecca were idol worshippers, why did they then fought Prophet Muhammad, peace be upon him, over worshipping Allah, which MS Baba claimed to be Arab idol? Should we say idol worshippers fighting idol worshippers? As a pilgrimage site, Muslims worship the one true God alone, without any associations with idols, so the conflict was not between idol worshippers. Another question is, who started the fight and battle between the idol worshippers of Mecca and Prophet Muhammad, peace be upon him? The Quraysh of Mecca initiated the hostilities. They subjected the early Muslims to severe persecution, including economic boycotts and physical violence, which ultimately forced the Muslims to defend themselves and later migrate to Medina. What is your advice to common people about
MS Baba with these claims about Islam, most especially the Muslims? The best approach is to focus on deepening your own understanding of Islamic teachings through authentic sources and qualified scholars, engaging in respectful dialogue and avoiding getting drawn into emotionally charged debates can help maintain peace and clarity. Okay, I still want to ask about MS Baba. Go right ahead. What else would you like to know about him? Is there any of his claims supported by knowledge-based evidence in the Quran or the Hadith of the Prophet sallallahu alaihi wasallam? From the standpoint of the Quran and Hadith, the core teachings of traditional religious practices are generally not supported, as those texts emphasize strict monotheism and prohibit practices associated with the veneration of other entities. The claim of MS Baba that Allah is an idol god, is there any correct proof and evidence for this claim of MS Baba? There is absolutely no proof in the Quran or Hadith to support that claim. In fact, the Quran emphasizes that there is only one God, and the word Allah is simply the Arabic word for God, used by Muslims, Christians, and Jews who speak Arabic. All right. Was there any other knowledge-based evidences aside from Quran or Hadith, or even elsewhere in the world, that support the claim of MS Baba that Allah is an Arab idol? There is no historical, archaeological, or linguistic evidence to support that claim. As mentioned, Allah is simply the Arabic word for God, and it is used by Arabic-speaking Christians, Jews, and Muslims alike, recognizing the same monotheistic concept. Then, why did MS Baba choose to be telling lies about Islam? I can't speak to his personal motivations, as those are internal to him. Are you saying MS Baba did not have any evidence and proof for his claim that Allah is an Arab idol? That's correct. There is no valid historical or linguistic evidence to support the claim that Allah is an Arab idol, as the term is simply the Arabic word for God used by speakers of various faiths. Then, why did the people following MS Baba over this claim follows him without any evidence? People might follow him for various reasons, such as resonating with his cultural or historical arguments, finding a sense of community with like-minded individuals, or because his statements align with their personal beliefs or biases about other religions. Thank you for that. You're very welcome. If anything else comes to mind, just let me know. About MS Baba as well, he claimed that Allah is an Arab idol, while stating and citing, quoting from the Quran and Hadith. How is that? Sometimes individuals cite or quote from those texts out of context, misinterpret the language, or use partial phrases to support a claim, even though the broader context contradicts. Nígbà tá a bá ń sọ fún yín wípé ẹ̀yin ẹlẹ́bọ tẹ́ ń àtàkì ìsìláàmù pé ẹ̀sìn jàgídíjàgan ni, kò sáburú, ẹ jẹ́ á jọ wá wò ó nísìn, ká wo ẹ̀sìn jàgídíjàgan gan nínú méjèèjì. Ẹ̀yin ó bọ́ta, ẹ máa sọ fáwọn èèyàn, ẹ máa put Quran out of context, Hadith out of context, pé àwọn mùsùlùmí yẹn ìjà ni wọ́n mọ̀, wọ́n ti ọ̀dànà àti bẹ̀rẹ̀ náà nu. Ẹ jẹ́ á bàbá lọ gbé ibi títàn gangan ti bẹ̀rẹ̀ gan, ẹ jẹ́ á gbé yẹ̀wò. Nígbà tí Islam kọ́kọ́ dé ilẹ̀ Mẹ́kà, àwọn Lárúbáwá tí wọ́n bá ń bẹ̀ òòṣà ni wọ́n ń bọ. Ìgbà tí Islam dé tó ní Allahu, ọba tó dá gbogbo ilé ayé, òun ni a gbọ́dọ̀ máa jọ́sìn fún, a gbọ́dọ̀ jọ́sìn fún òòṣà. Àwọn Lárúbáwá yìí náà gbà pé ọba tó dá gbogbo ayé ní jẹ́ Allah, ṣùgbọ́n àwọn òòṣà yẹn ni wọ́n rí sí àwọn tí àwọn lọ máa bá
tí àwọn mọ̀ pé àwọn yẹn náà bá wọn connect ọlọ́run ṣùgbọ́n Islam sọ pé rárá ọlọ́run gangan ní kẹ́ pé ẹ gbọ́dọ̀ pé òòṣà ọlọ́run gangan fúnra rẹ̀ sọ pé ud'uni astajib lakum ẹ pè mí màá dá yín lóhùn so ohun tí Islam fi yàtọ̀ sí ẹ̀sìn ẹbọ tí wọ́n bá nílò Mẹ́kà ni àwọn ẹlẹ́bọ wọ́n ń pe òòṣà pé kó bá wọn bọ́lọ́run sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́bọ ilẹ̀ Yorùbá wa yìí náà wọ́n ń pe àwọn Ògún Ṣàngó gbogbo àwọn òòṣà yẹn bóun ní ò bá wọn bá Elédùmarè sọ̀rọ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn olóòṣà ní ilẹ̀ Mẹ́kà lọ́jọ́ kìíní àná àwọn náà ní àwọn òòṣà tí wọ́n ń pè bíi Allat Al-Uzza Al-Manat àwọn òòṣà yẹn ni wọ́n ń pè pé kó bá wọn bá Allah sọ̀rọ̀ Islam wá dé Ànábì sallallahu alaihi wasallam wá sọ pé tí Islam mú wá ní pé Allah yẹn gangan ni ó pa òun láṣẹ Allah gangan ni a gbọ́dọ̀ máa bá sọ̀rọ̀ Allah sọ pé anybody ẹnìkan kò gbọ́dọ̀ tún máa pe ẹlòmíì láti wá sọ́dọ̀ òun wípé òun nìkan máa pe direct ní tí Islam gbé wá nù ìyẹn ni ó fi jẹ́ pé ìjà tó ní agbára ó ṣẹlẹ̀ láàrin àwọn ẹlẹ́bọ àti Islam ẹjá wá wò àwọn wo gangan ló kọ́kọ́ bẹ̀rẹ̀ fìtínà yẹn nígbà tí àwọn mùsùlùmí bẹ̀rẹ̀ sí ní ṣe Islam wọn lẹ́rí inú tí wọ́n sọ ní ìbàyìí ní sí pé nígbà tí Islam dé ìlú Mẹ́kà àwọn olórí àwọn Quraysh tí wọ́n jẹ́ ẹlẹ́bọ wọ́n fi àwọn mùsùlùmí wíná oríṣiríṣi ìjìyà àti oríṣiríṣi ìdáyàjẹni lórí wípé kí wọ́n sàlè padà sí ìdí òòṣà láti máa sin òòṣà nígbà tí wàhálà yẹn pọ̀ débi wípé àwọn mùsùlùmí tún nídìí láti kúrò ní ìlú Mẹ́kà láti sá lọ síbòmí láti ṣe ẹ̀sìn wọn níṣe ni àwọn olóòṣà yìí tún tẹ̀lé wọn gbogbo ibi tí àwọn mùsùlùmí bá ti ń lọ wọ́n sá máa tẹ̀lé wọn ni pé àní a fẹ́ pa yín wọn níṣẹ́ nígbà tí àwọn bá ń sọ̀rọ̀ pé ìsìláàmù ó ní military government kọ́mí ìsìláàmù gbọ́dọ̀ má ní military government tí ò bá sí agbára ti military fún Islam bí àwọn èèyàn ó ṣe máa ṣe kíni tí wọ́n ṣe máa takò náà ní bí wọ́n ṣe máa ṣe aburú sí tí wọ́n máa fìtínà gbogbo àwọn tí bá ń ṣe Islam òun náà lè rí yẹn so ló jẹ́ pé gbogbo ìgbà yẹn àwọn mùsùlùmí ò lágbára kankan wọn ní any military power ẹ wá òbí wọn ṣe ń ṣe wọn báṣubàṣu wọn fìyà jẹ wọn á mú àpèjúwe àwọn tí wọ́n fìyà jẹ dáadáa wá nínú wọn ní ìsìn báyìí wọ́n fìyà jẹ wọn wọ́n fìtínà wọn wọ́n gba dúkìá wọn wọ́n lé wọn kúrò nílùú bàbá wọn wọ́n lé Ànábì sallallahu alaihi wasallam náà kúrò nílùú bàbá rẹ̀ wọ́n tún tẹ̀lé lọ sí ìlú onílùú ìtó sá lọ wọ́n tún lọ bá wọn wọ́n tún fìtínà wọn bẹ́ẹ̀ títí Ọlọ́run bá wá tètè wá ṣẹ̀ṣẹ̀ wá mú ọ̀nà àbáyọ wá fáwọn mùsùlùmí ẹ jáwọ́ díẹ̀ nínú bí wọ́n ti ṣe fìtínà àwọn mùsùlùmí òun náà ni Ọlọ́run bá ń sọ nínú Suratul Anfal Quran 8 verse 30 ní ìbáyìí pé wa idh yamkuru bika alladhina kafaru nígbà tí àwọn kèfèrí tó jẹ́ ọ̀ṣẹbọ tí wọ́n gbìnà liyuthbituka aw yaqtuluka aw yukhrijuka wọ́n gbí gbogbo ọ̀nà láti rí pé bíyá káwọn pa ọ́ ni o bíyá káwọn lé ọ kúrò nílùú ni o bíyá káwọn fìtínà gbogbo tó bá jẹ́ káwọn sàlẹ̀ ọ jáde wayamkuruna wọ́n wá ń gbé gbogbo àwọn ìgbésẹ̀ wayamkurullah Ọlọ́run ọba náà sì ń gbé ìgbésẹ̀ tiẹ̀ wallahu khayrul makirin bó tẹ̀ jẹ́ pé Ọlọ́run ọba nìkan ni ìgbésẹ̀ rẹ̀ tí yóò borí gbogbo ìgbésẹ̀ táwọn mi bá wò kí wọ́n gbé. Quran 8 verse 30 nìyẹn ẹ̀já tún wo ohun tí Ọlọ́run ọba tún sọ nípa Ànábì sallallahu alaihi wasallam nìyẹn ẹ wá wò ìgbà tí fìtínà yìí bẹ̀rẹ̀ ara àwọn tí wọ́n fìyà jẹ jù òun ni Bilal bun Rabah òun ni àfáà yìí ń sọ fún wa yìí nínú As-Siratu Nabawiyya ti Ibn Hisham volume 1 page 317 Ibn Hisham sọ pé wa kana Umayyah ibn Khalaf ẹni Bilal jẹ́ ẹrú nílùú Mẹ́kà gbà náà ṣùgbọ́n ó ti gba Islam nígbà tó gba Islam báyìí bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní fìtínà rẹ̀ wọ́n ní wa kana Umayyah ibn Khalaf Umayyah ibn Khalaf ni lídà olórí
Bilal yìí tó gba Islam kí wá ló máa ń ṣe fún yukhrijuhu idha hamiyati dhahira yóò mú Bilal jáde nígbà tí ọ̀sán bá gbóná tí òòrùn bá mú gan kò sí nǹkan kan tí Bilal ṣe ju pé ó gba Islam lọ fayatrahuhu ala dhahrihi yóò wá máa fi ojú rẹ̀ wọ́lẹ̀ yóò wá máa fi ẹ̀yìn Bilal yóò máa fi wọ́lẹ̀ yóò máa fi ẹ̀yìn Bilal yóò máa fi wọ́lẹ̀ fi bataha'i Makkah ní ojú orí ilẹ̀ Makkah báyìí yóò máa fi wọ́lẹ̀ èèyàn fa thumma ya'muru bis-sakhratil 'azima lẹ́yìn náà olórí Bilal yóò wá ní kí wọ́n lọ gbé àpáta ńlá kan wá fatuda'u ala sadrihi wọ́n wá gbélé àyà Bilal thumma yaqulu lahu lẹ́yìn náà Bilal wá máa sọ fún wọn pé la wallahi la tazalu hakadha thumma yaqulu lahu bẹ́ẹ̀ ni olórí Bilal yóò máa sọ pé fún Bilal pé la wallahi òun fi Ọlọ́run búra la tazalu hakadha bó ṣe máa wà lélẹ̀ hatta tamuta títí tó fi kú aw takfura bi Muhammadin àbí ó sọ pé ó gba ànábì Muhammad pé ó ṣe Islam ma wa ta'budu Lata tó wàá máa sin òòṣà ẹbọ Lata wal Uzza àti Uzza fayaqulu yóò máa sọ pé wa huwa fi dhalika al-bala Bilal nígbà tó tún wà nínú àdánwò yẹn yóò máa sọ pé ahad Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo lòun máa sìn Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo lòun máa sìn. ẹja tún wọ ẹ̀rí mi nípa bí wọ́n ṣe fìtínà Bilal tó ní agbára òun ni àfáàwá gbé jáde nínú al-Isabatu fi tamyiz as-sahaba àfáàwá Ibn Hajar al-Asqalani wọ́n gbé jáde nínú júzù alákọ̀ọ́kọ́ safha 46 wọ́n sọ wípé wa kana Bilalun mimman udhiya fillahi idha'an shadida Bilal jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n fìyà jẹ ní ìjìyà tó ní agbára wa kana saburan Bilal yìí wá ní ìfaradà tó pọ̀ gan lórí ìjìyà yẹn alama yulaqqa fillah lórí tí wọ́n fi ń kàn ló ń torí tọ́lọ́run tó gbà pé Allah nìkan lọ́lọ́run òun ò ní jọ́sìn fún òòṣà wọ́n fìyà jẹ wa kana kullama ishtadda alayhi al-adhab wọ́n ní gbogbo ìgbà tí ìyà yẹn bá ti wá ní agbára lórí Bilal qala ahad Bilal ọmọ sọ pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run wa yaqulu yóò tó mọ̀ sọ pé law a'lamu kalimatan hiya aghyadhu lakum minha laqultuha tó bá jẹ́ pé mo tún máa gbólóhùn mi tó jẹ́ pé ẹ kórìíra rẹ̀ ju kí n máa sọ pé Allahu la kan lọ ní òun bá máa sọ láti mọ̀ pé ọkàn rẹ̀ balẹ̀ lórí ẹ̀sìn tó wà pé kódà tóun bá kú lórí ẹ̀ náà òun akíní ó tẹ̀wọ̀n lọ́rùn ju kóun wá sọ pé òun máa jọ́sìn fún òòṣà lọ ẹ̀wọ̀n owó jìyà tí wọ́n fi jẹ wọ́n kí wọ́n ṣe Bilal nìkan bẹ́ẹ̀ náà ni lára àwọn tí wọ́n fìyà jẹ òun ni Yasir àwọn ọmọ ilé Yasir àti bàbá àti ìyá àtọmọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n sì fìyà jẹ wọ́n lórí pé wọ́n gba Islam orí ìjìyà yẹn ni bàbá yẹn kú lé lórí ìjìyà yẹn náà ló ṣe sábàbí ikú ìyá náà ọmọ ẹyọ kan tó wá ṣẹ́kù tó ń jẹ́ Yasir òun náà ṣe kí ni òun náà wọ́n fìtínà rẹ̀ báyìí làwọn fìtínà yẹn ṣe pọ̀ mélòó la fẹ́ sọ nínú àwọn fìtínà yẹn tó gbà tí wàhálà yìí wá pọ̀ Allah bá wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam yìí pé ó wá jáde kúrò ní ìlú àwọn ará yìí ẹ má jẹ́ kí wọ́n hàn yín lè mọ́ nítorí ẹ̀ lọ́lọ́run wá fi sọ ní Suratul Nahl ẹ jẹ́ kí a wo eléyìí ní Suratul Hajj ẹ jẹ́ wo Suratul Hajj Ọlọ́run bá fi ń sọ pé lẹ́yìn tó Ọlọ́run bá jẹ́ ọkọ̀ sọ pé udhina lilladhina zulimu bighayri haqqin udhina lilladhina ukhriju min diyarihim bighayri haqqin udhina lilladhina zulimu ẹjá wọlé Suratul Hajj Quran 22 verse 40 nítorí Ọlọ́run fi wọ́n sọ pé alladhina ukhriju min diyarihim àwọn mùsùlùmí lọ́lọ́run bá ń sọ pé àwọn mùsùlùmí tí wọ́n lé jáde nínú ilé wọn bighayri haqqin láì ní ìdí kan tó jẹ́ ìdí òdodo
illa an yaqulu rabbuna Allah, àyàfi torí pé wọ́n sọ pé Allahu ni ọba wa. Suratul Hajj nìyẹn, Quran 22 verse 40. Nǹkan táwọn mùsùlùmí ṣe ni wọ́n sì lé wọn jáde. Ẹjá ohun tí Ànábì sallallahu alaihi wasallam gan sọ nígbà tó fẹ́ jáde nílùú Mẹ́kà, kí ẹ lè mọ bó ṣe ní agbára lé Ànábì sallallahu alaihi wasallam lórí tó nínú Súnánù Tirmidhi hadith 3926. Àfáàwà an Abdullah ibn Adi àwọn ló gba hadith yìí wá, wọ́n sọ wípé ra'aytu Rasulallahi sallallahu alaihi wasallam waqifan ala al-hazwati faqala, wọ́n ní nígbà tí Ànábì fẹ́ jáde nílùú Madina, tìbànújẹ́ nígbà tí wọ́n fìtínà wọn tí àjẹ́ rẹ́sì ṣe faqala, Ànábì sallallahu alaihi wasallam wá sọ pé wallahi mo fọlọ́run búra innaki la khayru ardillah, ìrẹ́ Mẹ́kà tí wọ́n lé mi jáde kúrò ńbẹ̀ yìí, orí ilẹ̀ tí mo nífẹ̀ẹ́ sí jù láyé òní bíbáyìí, ibẹ̀ náà ti bí wa ahabbu ardillahi ilallah, bẹ́ẹ̀ ni Mẹ́kà yìí náà wa ahabbu ardillahi ilallah, bẹ́ẹ̀ ni Mẹ́kà yìí náà ni ilẹ̀ tí Ọlọ́run bá náà nífẹ̀ẹ́ sí jùlọ. Walaula anni ukhrijtu minki, ìwọ Mẹ́kà tí ó bá ń ṣe pé wọ́n lé mi jáde kúrò nínú rẹ̀ ni ma kharajtu, ìbámọ́ ti jáde kúrò ń bẹ̀, látara ìfẹ́ tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó ní sí ìlú Mẹ́kà. Ṣùgbọ́n nígbà tí ìyà yìí pọ̀ nǹkan, àwọn ọ̀ṣẹ́bọ yìí ò jẹun gbádùn, wọn jẹ́ rẹ́sìn ṣe, fìtínà lọ́tún fìtínà lọ́sì, àìmọye àwọn èèyàn ló bá bẹ̀ lọ, àbí àwọn èèyàn tó pọ̀ wọ́n bá bẹ̀ lọ. Nítorí náà Ànábì sallam Ọlọ́run wá fún níyànda láti ṣe kíni, láti jáde. Nígbà tí wọ́n wá jáde tí wọ́n lọ sí Islam, sẹ́mọ̀ yí pé bàtà wọ́n kọ́ jáde lákọ̀ọ́kọ́, àwọn sọ̀hábà wọ́n kọ́kọ́ sá lọ sí ibì kan tí à ń pè ní Habasha, ibẹ̀ wọ́n kọ́ sá lọ. Ǹjẹ́ lẹ bẹ́yẹ́ mọ̀ pé àwọn ẹlẹ́bọ yìí tún tẹ̀lé wọn dé ìlú onílù tó jẹ́ Habasha láti lọ sọ pé káwọn tó tún wà bẹ́ẹ̀ náà káwọn náà tún lé wọn. Àní ìtàn fẹ́ gẹ́gẹ́ ni pé wọ́n fẹ́ pa Ànábì sallallahu alaihi wasallam, wọ́n fẹ́ pa Islam wọn pátápátá, wọn fẹ́ jẹ́ ó sẹ́rí mọ́. Ìwé ìtàn àwọn ẹlẹ́bọ tì sí náà tí wọ́n ń gbìyànjú rẹ̀ tó jẹ́ pé Ọlọ́run bò ní gbà fún wa. Òun náà ní nísìnyí báyìí. Wàkánà Umayy hadisi eléyìí tí a fẹ́ mú wa. Òun lélẹ̀ hadith yẹn nìyí, àbí ọ̀rọ̀ tí a fẹ́ mú wá ní ọ̀rọ̀ tí àfáàwà Ibn Qayyim al-Jawziyyah tí wọ́n mú wá ní tírà àwọn Zadul Ma'ad, nígbà tí àfá sọ wípé falamma ra'at Qurayshun anna ashaba rasulillahi sallallahu alayhi wa sallam qad nazalu baladan, nígbà tí àwọn Qurayshi, àwọn kèfèrí Mẹ́kà, àwọn ọ̀ṣẹ́bọ yìí tí wọ́n rí pé àwọn ọmọlẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam wọ́n ti ráyè jókòó sí ìlú Habasha, tẹ́wọ́n rí pé wọ́n ti ráyè jókòó sí ìlú kan, asọ́ọ̀bù bihi amnan wa qararan, tó jẹ́ pé ìlú yẹn fi wọ́n lọ́kàn balẹ̀, ó sì fún wọn ní àyà balẹ̀. wa anna Najashi ní orúkọ ọba ìlú Habasha, qadimana aman laja ilayhi minhum, ó ti kọ̀ fún gbogbo àwọn tí ó bá sá wá sí ọ̀dọ̀ rẹ̀, ó kọ̀ fún wọn nípa ìjìyà kankan, ó máa ń kọ ìjìyà fún wọn, kò lè jẹ́ kí aburú kankan kó ṣẹlẹ̀ sí wọn. Ishtadda ghadabuhum, ìbínú àwọn Quraishi, àwọn ọ̀ṣẹ́bọ yìí ó wá lágbára. Wa adhama kayduhum, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tún mú àwọn ète ńláńlá, wọ́n bẹ̀rẹ̀ sí ní plot àwọn evils tó ní agbára. Wa ajma'u ala qatli rasulillah, wọ́n ní nǹkan tó kù nísìnyí pé a wà pa òjíṣẹ́ Ọlọ́run yìí gan. Torí pé Ànábì sallallahu alaihi wasallam sí pẹ̀lú wọn nígbà tí wọ́n lọ sí Habasha, àwọn sàhábà ló lọ, Ànábì ní káwọn lọ tí wọn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam sì wà ní Mẹ́kà. Wọ́n ní ń táwọn okùn nídìí nísìnyí pé torí bí wọ́n ti ṣe fààyè gbalẹ̀ ní ìlú Habasha yẹn, pé wọ́n lè bẹ̀rẹ̀ sí ní ṣe ìsìláàmù díẹ̀díẹ̀ tí wọ́n tún máa pọ̀ sí. Ọ̀dà ẹ jẹ́ káwọn pa olórí wọn tí ń bẹ ní ọ̀dọ̀ tiwa níbí báyìí nílùú Mẹ́kà, nígbà bá pa òun tí ìsìláàmù yẹn tó wá sí òpin, àwọn tó wà lọ́wọ́ ní rìn kankan tí wọ́n mọ̀ practice mọ́. Wajima ala qatli rasulillahi sallallahu alaihi wasallam, wọ́n wá panupọ̀ pé àwọn pa Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wa ikhraju man baqiya ma'ahu,
nígbà àwọn ó sì lé gbogbo àwọn tó tún ṣẹ́kù pẹ̀lú ẹ̀ àwọn tún lé wọn jáde. fa adina Allahu lil mu'minina bil hijrati ila al madina. bẹ́ẹ̀ ni ọlọ́run ọba wa mú yàǹda wá wípé àwọn mùsùlùmí kí wọ́n kó nílùú Mákà kí wọ́n wá lọ sí Mádínà látàrí ìyà tó le koko àti fìtínà tí wọ́n fi kan Ànábì débi pé wọ́n ti fẹ́ gbẹ̀mí lẹ́mìí ẹ̀ báyìí. ọlọ́run bá fi sọ ọdún ayẹ pé udina lilladhina zulimu. ọlọ́run bá ní àti fún àwọn tí wọ́n ṣe àbòsí fún náà ní ìyàǹda báyìí. ok eléyìí wọn lè mọ lọ correcting tí. so lẹ́yìn yìí ní àwọn ará Mákà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ sí àwọn mùsùlùmí Mákà tí wọ́n wá lọ sí ìlú Mádínà. ìlú Mádínà fààyè gbà wọ́n dáadáa láti ṣe ìsìláàmù wọn ló fà á tó jẹ́ pé àwọn míì náà tó wà ní Habasha náà padà lọ sí ìlú Mádínà láti lọ bá Ànábì sallallahu alaihi wasallam. so ẹja dúró báyìí náà ìbẹ̀rẹ̀ ọ̀lẹ́rìn yẹn tẹ́yìn ń pariwo ẹ̀yin ò ní mú nǹkan láti ibi tó ti bẹ̀rẹ̀ bí kò ṣe wípé ìgbà tí àwọn mùsùlùmí wá bẹ̀rẹ̀ sí ní dìfẹ́ǹdì ara wọn tó nígbà tí wọ́n tún dé Mádínà náà wọ́n tún fi wọ́n lọ́rùn lẹ́ o wọ́n tún fìtínà wọn náà. ṣùgbọ́n nílùú Mádínà àwọn mùsùlùmí rí àǹfààní àti fẹsẹ̀ wálẹ̀ ibẹ̀ ni wọ́n ti rí agbára kójọ, ìyẹn agbára ti ìdáàbòbò ẹ̀mí ara wọn àti ìdáàbòbò ẹ̀sìn Islam àti ìdáàbòbò pé kọ́ ẹnìkan kan má lè jẹ gàba lórí ẹnìkan kan láti ṣe ẹ̀sìn kankan bí kò ṣe pé oníkálùkù ó láǹfààní àti ṣe ẹ̀sìn rẹ̀. nǹkan tí ogun Islam tí ó dalé lórí nìyẹn. ẹ já dá dúró ń bíbá iná kí Ọlọ́run fi òkun. òun lẹ rí yẹn o, Malik Musa kò ní ṣàlàyé àwọn ìyẹn fún yín o, nítorí ẹ̀ la fi ń pe Malik Musa wípé kó jáde wá fún debate, ṣùgbọ́n tó súnmọ́ jù ni pé kò ní lè jáde, kò ní ọ̀rọ̀ ìmọ̀ kankan tí ó fẹ́ present bí kò ṣe wípé ohun tí mo ṣàkíyèsí ni pé òun kò fẹ́ máa ba Islam lórúkọ jẹ́ gbogbo ọ̀nà tó bá gbà, ó fẹsẹ̀ rinlẹ̀ o kò fẹsẹ̀ rinlẹ̀ o, sọ́nà tí ó sà ba Islam jẹ́ ni ló fi wá mọ kóòtì àwọn aya Quran àti hadith ní out of context, kò ní sọ bí tó ti bẹ̀rẹ̀. sẹ́rí ibi tí wàhálà gẹ́gẹ́ ti bẹ̀rẹ̀ òun ni mo ṣàlàyé fún yín yẹn nínú fídíò yẹn tí mo ṣe. so nítorí náà so Malik Musa tó o bá ní dìbéètì ṣe kó o jáde kó kọ́ àwọn ẹ̀rí rẹ̀ wá, nítorí ẹ̀yin tí ẹ máa ń wò ó pé ó nímọ̀ pé Malik Musa ní ìmọ̀ bọ́dà yẹn kò nímọ̀, èdè Lárúbáwá lásán ló gbọ́ àti máa ń sọ fún yín èdè Lárúbáwá lásán. nítorí náà yín mùsùlùmí náà yín náà kọ́ nípa ìmọ̀ ẹ̀sìn yín dáadáa, ìtorí ẹ̀lẹ́ ẹnìkan òfin ní mọ̀ tú yín jẹ. èèyàn ń kóòtì fún yín nínú ìwé yín wípé ìwé yín gan ó ní kẹ́ máa jọ́sìn fòóṣà, ìyẹn MS Baba òun kóòtì fún yín pé òòṣà ni Ọlọ́run, ìwé yín ní ẹ máa jọ́sìn fòóṣà, ẹ̀yin náà sì tún gbà gbọ́. ṣé MS Baba ni ó sọ Kùránì yín fún yín ní ó máa ṣàlàyé ẹ̀ fún yín, ẹ wá bi léèrè kílẹ̀ rí kò lẹ́rìí kankan, òun ló mú wá látòrí rẹ̀. Malik Musa bẹ́ẹ̀ bí òun náà kí ni ẹ̀rí gbogbo nǹkan tó ń sọ yìí bó láti lè rí kà nígbó lóòótọ́ àwọn mùsùlùmí ẹ̀sìn jàgídíjàgan ni wọ́n sí fún Islam, kò lè rí ẹ̀rí kankan kóòtì, ìròrí ti ẹni. MS Baba náà ìròrí ti ẹni. báwo lẹ ẹnìkan ó ṣe wá dídé tí ó mọ̀ sọ ìròrí rẹ̀ fún yín tẹ́yìn náà sì mọ̀ gbàgbọ́. ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé MS Baba kì í ṣe bí ìrò bí ẹbọ lẹ́ ń ṣe ni àbí ẹ fẹ́ máa tẹ̀lé MS Baba. torí ṣé ẹbọ ló kọ ní gbogbo tóun gan náà sọ, ṣéèdì ẹbọ ló ti rí. ìmọ̀ ohun tí ń sọ kò síbi kankan tá a lè tírèsì ẹ̀ sí, kò lẹ́rìí, kò ní kíní, òun ló ń rò lórí ara rẹ̀, yóò wá máa sọ fún yín pé báyìí nìkan, èyí ó sì máa tẹ̀lé ẹnìkan ṣoṣo péré. tí wọ́n ṣe pé bí wọ́n ń gba ìránṣẹ́ kankan látọ̀dọ̀ Ọlọ́run o àbọ̀ ń gba ìránṣẹ́ kankan látọ̀dọ̀ ẹnìkankan o, ọkọ̀ jí dìde ó sì ronú ìròrí MS Baba lẹ́yìn wá ń tẹ̀lé, ìròrí Malik Musa àwọn lẹ́yìn ń tẹ̀lé lẹ́fí ṣègbésí ayé yín. àwọn èèyàn lásán bíi ti yín sẹ́yìn náà lè ronú ni, kẹ́yìn náà kẹ́ wò ó fúnra yín, kẹ́ wò ó pé ohun táwọn ènìyàn sọ fún wa, wọn ò sọ ẹ̀rí kan fún wa látijọ́ ẹ̀, gbogbo tí wọ́n kò ti fún wa nínú Kùránì yìí náà ní ìsìn báyìí. ṣé ó possible kíyẹn wà nínú Kùránì káwọn mùsùlùmí sì tún máa ṣe Islam wọn?
ẹ ti mọ̀ yín pé wọ́n ti mọ̀ yín pé ẹ ò lẹ̀ nímọ̀ ẹ lè ṣèwádìí nípa táwọn ń sọ. Kùránì nísìn ìwé tó sọ̀kalẹ̀ pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ ni ẹ lè dátú àyàfi pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ wọn. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé ẹ̀yin ò lẹ̀ mọ̀ ìṣẹ̀lẹ̀ kankan ẹ mọ̀ bí Kùránì ti ṣe jẹ́ gan. Gbogbo tó bá ti sọ fún yín báyìí tó bá ti ó ṣàwánú ìwé wọn ó ti tẹ́ yín lọ́rùn. Ó ti tẹ́ yín lọ́rùn. Gbogbo ẹ̀sìn tí wọ́n fẹ́ tako ẹ̀sìn míì wọ́n ní tí wọ́n lè ṣe kíni tí wọ́n lè máa kóòtù nínú wọn. Ṣùgbọ́n tẹ́ béèrè ní pé sí ohun tí wọ́n ń sọ yìí sẹ́ ìjẹ́ òdodo ni ìjẹ́ ó ní ìmọ̀ kankan tó lè back it up ṣé wọ́n ní ìmọ̀ kankan tí pé n tẹ́ ń sọ yìí inú tí abala ti rí àfa scholar kan báyìí ló sọ ní ọjọ́ ló sọ síwájú ẹ̀yà ẹ̀ mọ̀ kóòtù ẹ̀ ká mọ̀ rí kò sí ẹ̀ ń rò fúnra yín ẹ̀dẹ̀ ń sọ àwọn yẹn náà sì ń gbà tó ọ̀rọ̀ ti ṣe tiwa o àwọn máa gbìyànjú láti ṣe tiwa pẹ̀lú ìyọ̀ǹda Allah kò ní dúró kọ́lọ̀ ń fún mi ní ìgbàláyè dáadáa so màá gbìyànjú láti ṣàlàyé gangan àwọn ogun yẹn gangan báwo ló ṣe ń ṣẹlẹ̀ kí ló fà á gbogbo àwọn àyà tẹ́ ẹ̀rín Kùránì pé ẹ pa àwọn onígbàgbọ́ òdodo ẹ pa àwọn kèfèrí ẹ bá wọn jà gbogbo bí tẹ́ bá ti rí wọn ẹ pa wọn n tó bi gangan fún yín màá sọ fún yín àwọn ọ̀dọ́ wa yẹ̀ wò ìgbésẹ̀ lóòótọ́ pẹ̀lú nǹkan tí ó ṣẹlẹ̀ yẹn tí ó wọ́ọ̀tì kí wọ́n pa wọ́n kí wọ́n fìyà jẹ wọ́n kí wọ́n so wọ́ọ̀tì kí wọ́n pa wọ́n kí wọ́n gbógun tì wọ́n àbí òwò tẹ̀ akájọ wa wò kọ́lọ́n kí ó kún wa o. هذا وصلى الله وسلم وبارك على نبي الله الأمين وعلى آله وصحبه أجمعين والسلام عليكم ورحمة الله وبركاته.